ẹ jọ ṣé mo lè mọ̀ yín. mi ò pé méjì dókítà AgogoAsa lórúkọ mi. ẹ káàbọ̀ ẹ pẹ̀lẹ́ mo ní ìbéèrè yìí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. mo ń gbọ́. ẹ gbọ́ lásìkò tá a wà ìbílù ṣe rí nínú kọ́mọ kàwé àbí kọ́mọ kọ́ṣẹ́ èwo lẹ lè gbọ́ ọmọ níyànjú láti ṣe lásìkò yìí. ṣé iṣẹ́ ọwọ́. iṣẹ́ ọwọ́. á dáa fún yín. àmín. ohun tí mo rí inú ọ̀rọ̀ yẹn ni pé èmi ò fọwọ́ sí pé kí obìnrin máa pọ́ngi o. ok obìnrin tún máa pọ́ngi nìyẹn kò wá rí nǹkan wọ̀ wá jẹ́ jísìrìngì ló tún wọ̀. ṣé mọ̀ pé ọlọ́run nìjà rí wàhálà. mi ò dárúkọ obìnrin sí ohun tí mo wí mo ní nínú kí èèyàn kọ́ṣẹ́ ọwọ́ tàbí kó kàwé bí nàìjíríà ṣe ń lọ èwo lẹ máa gbàyàn níyànjú láti ṣe. ok mo sì mọ̀rọ̀ lọ bẹ̀ ẹ̀yin ni ẹ farabalẹ̀ kí n sọ̀rọ̀ dé ibi tó yẹ kí n sọ̀rọ̀ dé. ṣe rí kọ́lọ́ ń ṣàánú wa ẹlẹ́ran ṣòro bájà. mo ti mú gbọ́ títí tí àdó mi ti kán. ẹlẹ́ran wọn yàtọ̀ sí mọ́là bí ọba ṣe wèrè déwájú wọn àgàgà tí màálù tún ti wá wọn yìí tó bá yọ ọbẹ̀. kílẹ̀ porúkọ yìí ná. Dokita AgogoAsa. èmi ò sọ̀rọ̀ ẹran dédé ohun tí mo ṣì ń béèrè ẹ̀ tí ì fún mi lésì. nínú kọ́mọ kàwé àbí kọ́mọ kọ́ṣẹ́ èwo lẹ lè gbàyàn níyànjú láti ṣe. ní nàìjíríà yìí. ní nàìjíríà yẹn. á dáa fún yín. àmín. ṣe rí kọ́lọ́ ń ṣàánú wa ká má ṣí ọ̀rẹ́ níní o. kéèyàn dìídì kó gbójúgbóyà kó dẹ̀ la fi ọ̀rẹ́ ẹ̀ dúró síbi tán ti ń ta àmàlà nítorí àmàlà méjì ẹran kan. ṣé kò ṣe pé bí ń pa yín ṣá. irọ́ mi rò pé bí ń pa mi báyìí pa mi. ẹni tí mò ń béèrè kọ́lẹ́ ń fún mi lésì. ok. àní nínú kéèyàn kọ́ṣẹ́ ọwọ́ àbí kéèyàn kàwé. nǹkan kan náà làjọ ń sọ. àjọsọ nǹkan kan náà. àwọn télọ̀ wọ́n máa ń fi orí wọn gba èpè ní àsìkò ọdún yìí gan. débi pé wọ́n máa lọ gbé aṣọ fún wọn wọn ò ní tètè rán. irú tímtìm àwọn yẹn àtàṣọ obìnrin àtàṣọ ọkùnrin tẹ́ bá gbé fún wọn wọ́n máa rán dáadáa. kódà ìgbà míì wọ́n máa ń bọ́ṣọ lọ́rùn bèbí fún yàn ni pé kọ́lọ́ gbọ́ṣẹ́ wò. ó ti yé mi kódà gbogbo ohun tá a béèrè lọ́wọ́ yín báyìí rẹ́gí ló ṣe bí dodo ẹ̀fọn ẹ wá máa lọ lé kódà. ṣé ilé ọ̀dọ̀ wa. ibi ẹrí ẹ gbà ẹ ṣáà tẹ wá máa lọ kódà àtún máa pe ìjọ mìíràn. ẹ ṣé o ẹ ṣé o. má ti bí àyìn rẹ ẹ mọ nìkẹ́ mọ́wọ́ ẹ̀gbẹ́.